Orúkọ tèmi ni Hafsat Musiliu Ajikanle. Mo jẹ́ ìyàwó olóògbé Musiliu Ajikanle. So, bẹ́ẹ̀ ní ìyàwó wọn, kí ni àwọn ohun tí ẹ lè sọ fún wọn nípa wọn tí ẹ ò bí àwọn èèyàn mọ̀ tó pẹ́ ní láti jẹ́ kó mọ̀? Nǹkan tí mo mọ̀ nípa rẹ̀ ni pé ọkọ mi jẹ́ èèyàn gidi, ó dẹ̀ jẹ́ èèyàn oníwà tútù, kò dẹ̀ kí ń ṣe onígànràngànràn, ó dẹ̀ jẹ́ bàbá gidi fún àwọn ọmọ rẹ̀, ó tún wá jẹ́ ọkọ gidi fún èmi náà tí mo jẹ́ ìyàwó rẹ̀, kò dẹ̀ kí ń fi gbá kan bọ̀kan nú fún mi, àjọgbára wa lájọṣepọ̀ títí pẹ́pẹ́pẹ́pẹ́ tọ́lọ́run fi wá yọwọ́ rẹ̀ kúrò ní àwo báyìí. Okay, so níwọ̀n ìgbà tí ẹ fi jọ wà kó tó di pé ọlọ́kùnrin ọ̀sọ́dọ̀, kí ni àwọn ohun tí ẹ̀yin kan fúnra rí kọ́ látara gẹ́gẹ́ bí ìyàwó sí ọkọ tẹ́ wọ́n pé ẹ lè gbàgbé? Mo rí àwọn ẹ̀kọ́ gidi kọ́ lára rẹ̀ tó jẹ́ ẹ̀kọ́ gidi tí mi ò lè gbàgbé nígbèsí ayé rẹ̀, nígbèsí ayé tàwọn ọmọ mi, nígbèsí ayé tèmi náà. Èèyàn gidi ló jẹ́ fún mi, ó dẹ̀ dúró tì mí nígbà ìṣòro, ó dúró tì mí nígbà ìnira, ó dúró tì mí nígbà tó rẹ̀ mí gan tẹ́mi fẹ́ bọ́ lẹ́nu tèmi náà, ó dúró tì mí, kò fi gbà kankan kọ̀ mí sílẹ̀ rẹ̀. Okay, so kí wá ní ọ̀nà ìyànjú fún àwọn ọmọ yín? Ọ̀nà ìyànjú mi fún àwọn ọmọ mi ni pé k'Ọlọ́run ṣe gbogbo àwọn ọmọ mi lólóríire, àtèyí tí mo bí, àtèyí tí mo tẹnu bí, àtèyí tí mo tìdí bí, àtèyí tó jẹ́ ìyàwó mi tó bí fún mi, k'Ọlọ́run Elédùmarè kó bá mi ṣe gbogbo wọn lólóríire ọmọ, kán gbédìlé bàbá wọn ga lágbára Ọlọ́run, káwọn náà jólú ọmọ nínú ilé bàbá wọn. So kí wá ní ọ̀rọ̀ kẹ́yìn fún olóògbé Musiliu nígbà tí wọ́n sọ báyìí? Ọ̀rọ̀ kẹ́yìn mi fún olóògbé Musiliu ni pé k'Ọlọ́run Elédùmarè kó bá mi fi ọ̀run kẹ́, kó má fi ìyanu sàárè kó má fi jẹ, kó ní ìgbádùn nínú sàárè, kó má sàárè káàkiri. Ṣé fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ àwọn tó ti wá àtàwọn tó... Mo fi àkókò yìí dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n wá síbi òkú Musiliu Ajikanle. Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa bá mi gbé wọn ga o. Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa bá mi ràn wọ́n lọ́wọ́. Gbogbo ibi tí oníkálukú ti mú owó tó fi ṣe nǹkan fún ọkọ mi tá a fi ṣe tòní yìí, Ọlọ́run Elédùmarè àpò oníkálukú ò ní gbẹ o, àpò wọn ò ní gbẹ o. Tán bá ti ń tọwọ́ bá kó báyìí wọ́n mọ rówó mu ni o. Gbogbo àwọn tán wá jẹ́ ọmọ ẹgbẹ́ rẹ̀, tán jẹ́ ọmọ ọsẹ rẹ̀ pátápátá, gbogbo wọn pátápátá Ọlọ́run bá mi gbé wọn ga. Ibi tí Musiliu ò lè dé gbogbo wọn á débẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tèmi nìyẹn. Ẹ bá mi kí àwọn ọ̀rẹ́ wọn tí àwọn Ibrahim Chatta Ògbólúkẹ́ lákìtìyàn tí wọ́n ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ògbólúkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ibrahim Chatta, mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí mi mọ orúkọ wọn láti sọ pé màá máa dá, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Kúnlé Afọ́d, mo tún wá dúpẹ́ lọ́wọ́ Adébáyọ̀ Tìjání, mo dúpẹ́ lọ́wọ́ Sanyeri, mo dúpẹ́ lọ́wọ́ Adébáyọ̀ Kọ́ládé, kí lorúkọ Sanyeri Gọlúgọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, wọ́n ṣe wọ́n kú àdúró tì o, Ọlọ́run á bá mi wà pẹ̀lú wọn o. Thanks for watching GboahTv. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.